ojo n pa yori ndunu ori ti gbagbe pe orun bo wa mu portable omo la lo mi anyway mo je da kan ti ki fi gbogbo amewo to ba deda to ba de bede gbe mi ki fi yan aje bi pe ile ti mo amoru le ti osu ko lo mo je le bo osu gbogbo wa ṣugbọn to je ki n fe soro mama kan soro oro won de ni ye lori mi ni replay re ma kan so ni won so nipa irin ajo portable bo won pe nbe point ti won fa yo gangan ni pe oro dami bi dami o bo se ye yara re wo bi to ti nbo odidi yawo alaafin oyo to ba ti e ma wa re ma re si iru eni to ye ko fe nu mama iru ta do ye ko fe mama yẹ tun so de bi awon gan pelu ojo ori awon tawon ba ti e fe kuda tawon ba ko ju eni to ye ko ma befriend lo akoko kalu ko mo rin labe kadara re akoko si ye le ni enele keji nbe emi ti e bala fun oyo dupe tori gbogbo bi taye foju si loju kabiyesi ko ri be leyin won ọpọlọpọ ro pe gbogbo awon ti an ba ti e jaya ba kabiyesi pe won o de atoro je loni pe ta ta ti gbogbo eyan mo were tin fe jo yo baye yin je emi o encourage won o emi o so pe tin an se da o in so pe tin an se o da sugbe kokko lo ni gbagbo pe kaluku rin labe kadara re ni I thank God loni yi ko wa se ni to gbara kabiyesi ku baba yi koja afe ni to ba lonu meji loku inu gbogbo awon tin jo lori atayaba ben awa gan ta joba yi teyan ba betray wa baba se pe fun ta sagun si eleda wa o ma baja to clear ori ade mo ti sorry opolopo awon ayaba to wa nu afi ti won jo mo kekeke ti won to mo bibi inu kabiyesi opolopo won lo sora re do lori opolopo lo sora re dayaba oju ofero egu to de je pe idile eni kokan won won regret pomo won fi alaafin oyo gbogbo enu ni mo le fi so latori mama wa patapata ya le koto ya dodo latori mama wa ya dodo to fi dori ya le koto to fi dori ya malaba to fi wa dori anti mi mo je dat ata won ti mi o mo ninu awon ti won je olori sugba won ti won je ayaba latori ayaba rukayat abiodun oloko alaja folasade ayaba foyasade iya eta oko to fi dori aburo mi omo to fi wa dori eyan timotimo mi kabiyesi re olohun ayaba miriam ayaba miriam gbogbo awon olori susan opo be awon yeju ti mo dile daruko niyan e lo wo igbesi aye awon ti mo daruko yen latori awon olori to fi dori awon ayaba ti won sin alaafin awon ti won sin alaafin dojuku ti won si nje olori ti won nje ayaba ninu afin kabiyesi ku baba yeye e lo wo atobotan gbogbo won awon ti won wa balaafin lugba na de pari ki se pa won na da ki se pe wa won o da ki se pa won no mo hu kaluku rin labe kadara e ti dami pa wa gbe ise kan ti dami lo date portable to lo fe portable ke sori ibu amọ n teyin na wo ni pe bola alaafin oyo se to ti dami ba ti fara fe pada re mari pe iru ta lo ye ku fe
ta lo ye ko jade ori e da ma nro ni olon lo mo bi ti kalu ku o seru re ka ati gbo gbo to ku wonu ile alaafin lo kini kalu ku ri lokan to fi lo fa laafin opo fe ku won ma bo na ni ku won ma se o nbo nbo opo opo lo ntori kan be to nlo fe irawo opo lo ntori pe kaye le hele to nlo fe olowo opo lo ntori pe kaye le pe ni nkan to nlo fe ni to wa nipo sugbon bi oja pe ta lopolopo nbere won obere lowo ori ati era won kan ti ani kini o sese kini se bi ani yawo ba won egori re kini o sese kini apon le loro yen o apon le loro yen a le reti pe kala afi o fi gbugbu awon omo kekeke yen sile kan ma lo loko o di dandan ki kaluku won loko ko sasa to de ko so fi to de ko se wo kan to de sugbon bi kaluku ba se ko n to kojo laye alaafi ina ni o se ri lo leyin re o alaja folasade adeyemi o nbe nbi to wa pe laye fokanbale Memunat omo abro me my blood sister o nbe nbi to wa pe laye fokanbale alaja rukayat aya barukayat abiodun abro mi lo na o na nbe nbi to wa pe laye fokanbale yawo mi ayaba Miriam o na nbe nbi o wa pe laye fokanbale kaluku na nbe nbi to wa pe laye fokanbale ko seni t'olorun o se fun afẹ ni ti o ba so pe to hun o to ṣugbọn ti mo fẹ yọlo lori oro dami ohun ni pe dami ririn igbesi aye e ba se ko fun ṣugbọn mo gba ladura pe olorun a si loju ni olorun a fẹsẹ re le na olorun a ko mo se olorun a fe ni mona olorun lo ba ti mo fẹ da mona olorun o ba mi fe mona ṣugbọn ti dami ba ti e te ba ti wa ro pe nigba ti portable ni problem o ye ki dami se ba kan iro o da to o da to e to re na ni ko duro eye le o ki bo le je ko bo ni le mu ko dojo ku re ko yeri eyo kan ti mo kan fe observe fun yin ni pe awon kan wa ti won gba nu afi koja ti pe think kan ba sele si won ni daada e mo tagi re e mo tagi won ma laafi ti nkan kan ba tun wa sele si won ni daada ni dakeji e mo tagi won ma laafi emi o so pe won ise yawo oba o emi o si so pe oba isoko won ṣugbọn deede awon ti won saseyori ninu ka laafi ti nkan kan ba sele e tagiro won ma laafin laburu ni o ni daada ni e tagi won ma laafin iwa se bi toro kan ba ti wa sele le ma pe iwo didi yawo kini iwo didi ka laafin o to ku ni dami ti separate pe la laafin gbogbo eni to ba de ti je o le mari gba yan ṣugbọn won ti separate o da duro ni e de li expect bi ko ma make a move adura ti ma kan gba ni pe ko lohun oko e mo se e ko ti mo wa fe ko ma ra yo ko lori irin ajo portable sori gbogbo e da yo wu laye to ba se pe nu wahala lo ti nje oro re gba suru gbogbo e da yo wu laye to ba se pe oro enu lo fi njeun oro re gba suru accepted emi o mo fa ti won da fun portable ṣùgbọ́n mi mọ̀ pé bí portable ò bá máa rin gbogbo òrìn àjò tí ń rìn ó ṣe ṣe káyé ti gbàgbé rẹ̀ inú ayé ṣùgbọ́n kò sí bó ṣe lè le tó náà kò sí bó ṣe lè dùn tó náà kí wọ́n mọ rántí pé kò lọ títí ló kọ́ táyé ń jẹ ayé ò sì fẹ́ nìkan o lẹ́nu àná táwa náà dáyé tá a gbọ́n ju amòye ju olórin tó ti wá tí ò kú tí òun ò sì gbọ́mọ́ tó ti lo sáà rẹ̀ lọ ìtí kálukú bá dà lásìkò tiẹ̀ láyé fẹ́ sọ nípa rẹ̀ kìí ṣe portable nìkan àìmọye celebrity tó yẹ pé tó bá ra iPhone 14 lásán yóò celebrate ẹ̀ ni ó ti gbàgbé páwọn kan bẹ tí wọn ò rọwọ́ kíbẹ̀ nù
o ti gbagbe pa awon kan be ti won o le dara so ti won wo o ti gbagbe pa awon kan be ti won ni ti won mo je social media o si fun ka ma fi yora wa bi yan bara moto 25 million loni awon kan ti lo 50 million te do lo nkan mo nbe laarin awon artist egbe wa na to je celeb e mo yara lolohun ti fa awon odun lade adekola daninu aye te ni ri lori social media e mo yara lolohun ti fa awon femi adebayo daninu aye mo iwa ademola nko jennifer nko funke akindele e mo yara lolohun ti fun won daninu aye to tansteni ara telomi nda loni ti o je pori social media o gbadun ti bi telomi ba ko ahoro lasan o ti di ko ma tag ton di ednot o ti di ko ma tag yawo soja o ti ko ma tag gist lover ki won sa ba repost ah so ko le temi mo ti e ni abo ro ko temi mo ti e kan ti meme na ni e ja ko oda o oni loni o ilo ti di gobe yi o oro te ni amogbo na lati ngbo yi o obebe lo yeye portable tori pe portable na enu mi fi yeye ara aye ti fi goke ti en ba se slime mistake lodo re lasan koni ti fe mo the end film yen o ti ri bi nkan to le fi trend o ti ri bi nkan to le fi sogo o ti ri bi nkan to le fi logo e mo se ni ojo payo ori ndun ori ti gbagbo pe orun bo wa mu ke fe ki gbo wa fi keko ni mi o yo portable wallahi mi o yo ba se ko wiye lo se rin rin ajo aye sugbon gbogbo eyin tin je celeb olorin ni oni actors ni eni content creator ni eni footballer ni eni whatever anything to ri ko je je awoko se rere je ari ko se rere rira re ni ri eni ti won keko latara re mo rira re ni ri eni ti won banu je latara re mo rira e ni damu wahala gba won kokoko damu gbugbo were olorin olori ibu ni o kini kan ni o tu joko rere gan to ba ni followers leni tori n to nje to ba ni followers leni tori n to nje mo sorry lati lo alaji abasa kande lati lo won for example igba ti awa kere alaji obisere n jade ibo alaji obisere ma n se jerry aso obirin ni won ma n wo ti won fi n ko fuji nigba won bere won je original africa fuji michael jackson yes aso obirin na ma n wo won de ma n se jerry igba to ruko de won ta kini yen mo oruko ati laakai ni won ta leni yi leni yi leni yi to be sere ba fi se orin ile o fi ile lona lana to da ni asakasa ni won ko ngba na ikokuko ni won ko ngba na orin tawon ojogbon gba na oni fe ko mo won o gbo ni won ko ngba na imura won imura tawon eyan o ki fe ko mo won copy ni sugbon leni yi won ti loruko obisere wa deni ti ran eyan lowo obisere deni tawon eyan lo saaba obisere deni tawon eyan wo lawo ko serere leni inu olorin to kole fun mama e ni obisere wa tani oni gbadura wo omo be to ta ba ndagba a mo yogun ja ni ti an ba ro ofe to ba fi goke to ba ti doke tawon aye ba ton hele awon ton je followers obesere nigba to besere nse jerry won po gan ja won ton follow re leni lo sugba won ton follow obesere leni yi awon responsible person ni tori nigba ta nso yi followers obesere 75% awon radarada na ni 25% lawon eyan gidi sugba leni yi out of 100% ton follow obesere 95% is a responsible person don follow obesere leni toko sona ti kaluku o le to ti o le gba rofe to ba sari oke mo to ba ti doke tan ko paro ko podo fe ru e ko ronu le meji portable omo lalomi
you must be very very careful. O ti doke nto ba to ma pe ra re ko se ni kankan to nbe se competition ko se ni kankan to nbe rival ko se ni kankan to challenge to ba se na to mu je ko se ni kankan ti o bi je ko se ni kankan to fe ki ye sugbon e tele jeje ile yo ko de Jacob gbogbo eyin t'Olorun pe leyan gbogbo eyin t'Olorun gbega gbogbo eyin t'Olorun fun loruko gbogbo ara te ba fe da e ma le eni toju yin lo e jowu e sugbon e ma le subu e e ma tori peyin fe ga e ma ba won kan ti o ni lari ti o to yin e ma ba won ninu je e ma lo force ore sowo yin ti o ma ba won kan ninu je ti won fi ma ronu pe se sa won wa saye wa ni gbogbo kaluku o saye wa o kaluku na si mana to le gbadọ lola sugbon ruko ya ati baba o se pataki atoruko ti kaluku build ti o fe ko baje e mo wa gwa lagu sise sare ke mo ba subu ti o ye ke subu ko ko yan mo ba baje so pon portable eyin ni o Nigeria celebrity wan forget wa deni ti an gbe yapa yaka so ye ki celebrity ma sa folopa iru kini ba sele ti ki ba se pe wo gangan mo pe omo ninu aye celebrity sa folopa o le awon olopa o daru ki se pa awon olopa o mo nkan ti won se subo sabe so fa poro ri iwa omo ni mo mo so ki pe won de be yen na presently won do won aju e won tender arrest warrant si e igba lo wa se mo po fe fu gate so on saye ni abaye ni se in fact you are really disappointing me o disappointing me aje aje mo go be kita lu ko keko lare e keko lare e keko lare mi we mo ko ma le to ma se garan garan ki mo fa towo mi o to towo re o to ko mo fi gogo fa to